وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وأتباعه وسلم. توكلت على الله ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. أدوكا فون ولون أشيوك ولوك وصلاة فون النبي محمد alekun ike ati alekun ge abe olohun olohun masabawa mu ba annabi wa muhammad ati gbogbo ara ale annabi atan sahaba re asheku bore eleyi tin bembi ma shi salatu fun annabi wa muhammad abe olohun olohun masaje ki o san be ko lo le ba gbogbo awon eni re lawon eni olohun ti won se wahala si ori oju ona islam eleyi ti olodun ni ka jo wa yi lawon to ti walal qiyam olodun masaba asalekun ke ati alekun ge fun won baba wa maulana shay muhibuddin yusuf olodun masaba wa ke won fi kari gbogbo awon enire gbogbo awon enire lawon ni olodun ti won seku tawon oju won bayi olodun masaje ki a ri won pe alekun emi gingun alekun alafia alekun dunu fokan bale olodun masaba wa yonda re fun won albaraka ni ola annabi wa muhammad leyina mo wa nki gbogbo awa jama muslimi lokunrin lobirin lomode ati ni agbalagba ni origun mererin agbaye ni gbogbo bi yeu tolo ni ka wa lakuko yi ti a fi ngbohun ara wa anu olodun taaro tosan toru olodun masaje o wa pelu onukuluku wa o albaraka ni ola la haula wala quwwata illa billahi al-ali al-azim mo wa nkira wa kaku ola ojo nla ojo jimo toni olodun masaje ki a se opolopo re lokepe ola annabi wa muhammad odo olodun albaraka be na la ni kabara wa soro lori ojo nla toni eleyi ti amo si ojo jimo ojo jimo ojo ojo kan to se wi npe o tobi pipo lodo olohun ojo jimo ojo ojo kan to se wi npe annabi wa muhammad o se iroyin to po fun wa nipa ojo na gbogbo nto olohun ba si se iroyin re ni nkan to tobi lodo tohun olohun ti annabi wa muhammad to si wa baba ara re fun wa ki lo ku o ku ka wa mo muslimi ka wa na ka se kini ka baba ara n tolohun atanabi wa muhammad gbe tobi yen to si baba ara e o ye ka wa na ka gbe tobi sugbon olohun gbe nkan tobi anabi wa muhammad o tun wa fi pataki nkan na han wa la wa so npe a ni ka kini yen kun a je npe odo ti wa loku si yen o albaraka be na la fi lonu suratul juma nibiti olohun ba le ki o lati n ba wa soro akoko ni npe sura yi olohun so ni suratul juma gbogbo eleyi lati le fi ye wa wi npe ojo jima ojo nla ni ojo to si tobi ni ibe lolohun ti n se royin fun wa ninu sura yi wi npe bada a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim olohun ya ayuha allazina amanu olohun ni ohun olohun pe gbogbo awa olugbagbo ododo olohun ni iza nudiya lis-salati min yawmil juma olohun ni nigba ta ba ti gbo ti olupepe ba ti pepe ni ojo jimo bi ma na wi npe baba ti gbo ti won perun
to je irun pipe ta kokon ni a olon ni fosa o ila zikrilla e to ku fun wa ta se le kan na nigba ta ba ti gbo irun pipe be eja tara sasa ka lo le de olon lohun gbogbo nyo uta le mo se ka pati ka lo le de olon lohun olon fi so fun wa wi pe wadharul bay gbogbo tita rira on fe raja ni lo ta nkan fun mi client nbo fun mi a ani kan fe aba mi bi se nisin gbogbo on kan be olon ni ka pati ka gbe segbe kan ka wa lo le de won olon ba lohun olon ni zalikum khairul lakum lokun gba ti a ba ti se eleyi ohun ni o ma je ore fun wa o eleyi ti ohun olohun ba le ki ola ni ka se yi lokun gba ta ba ti ri se be ohun ni o ma je kini yo ma je ore fun wa in kuntum ta'lamun teni ko kan wa ti a ba mo be olohun fi tesiwaju fun wa wi pe fa iza qudiyati salat fantashiru fil ard wabtagu min fadlillah olohun ni nigba ti a ba ti dari jimode olohun ni ka wa fon ka sori ile bi mo ni pe ka pada si di oja wa ka wo nu on business wa ka ma wa wa ola ti tohun olohun olohun ni ofin tohun olohun ba le ki ola gbe kale lori ojo jimo lele yi o lo fi ja si wi pe gbogbo muslimi to gba follow atanabi wa muhammad oni lati ma se gbogbo gbeyanju lati le ma tele ofin ti olohun ba leke ola o gbe kale yi idi eleyi o dowo wa o nitori opolopo awon mo muslimi loni ise ni a ma tele ofin yi kaluku wa a nse ife enu wa a tele tolohun atanabi wa muhammad ma e dakun tori olohun atanabi wa muhammad e je ko lole ka keni kokan wa ka je koye enikokan wa wi pe ile aye yi o alejo ni wa o be yan ba si je alejo to ba wale yo pa lojo kan ta ba si se laye abo re na la lo se kini na la lo fun olohun ko si si ta wa se laye ju ka wa se kini ka wa se josin lo anabi ya muhammad sallallahu alaihi wasallam anabi ni awon ojo ta nlo laye oko kan lo ni ola won sugbon ojo tin fin ni olaju afdalul ayyam ojo tin fin ni olaju ninu ojo tan lo laye ohun na ni ojo jima anabi ni ojo yi ohun na ni won da baba nla wa anabi adam ojo yi kan na ohun na ni olohun ba le ki ola o gbemi baba nla wa anabi adam anabi ni to ba ri be eja babara ojo yi eja sapinle ojo na eja gbe ojo na to bi eja mo riri re nitori opolopo wa mo nsaba si ojo jimo papo mo awon ojo to ku ta nlo laye be ni o wole be sugbon oto ni ojo jimo rin ninu awon ojo ti a nse kini ninu awon ojo ta nlo laye anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi soro topo nipa ojo yi lara re anabi ni ki eyan ma wewe jimo o se pataki lara sunnat anabi wa muhammad wa bakana anabi wa muhammad ba wa soro lori ma tete wa masalasi anabi ni be yan ba se tete wa masalasi si be na ni lada re yo to ni waju olohun anabi wa muhammad o wa mu wa la peju e be lori malu ata die titi lori eyin adie bi kaluku ba se nfe ki lada re o to ni waju olohun lori ma tete wa masalasi be na ni ko ma tete wa masalasi si bo ba nfe ki lada ti e ko da bi eyin ma gbeyin wa masalasi sugbon to ba nfe ki lada ti e ko da bi odindi malu gbeyanju ko tete ma wa masalasi anabi wa muhammad
oba wa soro to po nipa ojo yi lara oro ta nabi wa muhammad ba wa so ohun na ni ima ka suratul kaf anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni suratul kaf ta man kan jo jima yi bolon bale yonda fe nikan to ri ka irufe eyan be olohun yan malaika kan awon malaika ino ma je oluso feni tohun no ma dabobo lati jo jima kan lati jo jima to ti ka suratul kaf yen titi fi di jo jima mi anabi muhammad oni lara ise eleyi ti o ye ki muslimi o mojuto ni ojo jima yi ara re na ni asalatu sise fa nabi muhammad anabi ni gbogbo asalatu ton ba se fa won anabi lawon ojo to ku won mo fi njise wa fa won anabi ni sugbon asalatu eleyi ti yan ba se ni ojo jima fa innahu ma'rudatun alayya tara le kan na ni mo wa ba ohun anabi muhammad owo tohun bayi ni mo ndesi albaraka bayi la ni ka gba bi bayi lati gba gbogbo awa jama muslimi lokunrin lobinrin niyanju wi pe o dowo wa oni ojo jima e ja ma dun ni mo ima salatu to po fa nabi muhammad o nitori okanu afani izama shita fi daraini tasad fasad fakisir salata ala nabi muhammadin afani to ba fe sori re laye ati ni koko sare ati ni gbangbal kiyama nkan yo kan tu ye ko ma se na ni ko ma sa salatu to po fa nabi muhammad idi eleyi kolon ma sa ja se opolopo jima laye ati laye wa pelu opolopo mi gugun atalafia wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ